senya wona ruria bilu ya aile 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 matenya wona ruria bilu ya aile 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 matenya wona ruria bilu ya aile aile kalafi olorun ko wa pelu mi sa ami sa e ma da yo sa ami e pele sa iranse olorun ala aye ni hello nose mask e ma so sa olorun lo nose mask ko to no mi si ba mi so olorun ba yin so e sa amun mi ri pe iranse olorun ala aye ni okay a se ni don mi sa e kan ta ba ran mi sa bo legit legit confirm mi sa how do le mo ba nse le mo para kile so is ko bo la ite ni sa eh if it is for ran mi sa ha ha okay mo mo ba ti fe bo lo so mi se so ran mi e se ka mo kan ju ba be mi sa a ri pe a mo ri pe omo eniyan sare omo eniyan wo ni eh bi pe e n sare fun Nigeria e mi be le sa a mo ri pe e di pe en sare for olympic en let represent Nigeria for olympic exactly mo ti sare for Nigeria ri ti gba medal for Nigeria dada ben sir awa ri pe ri te fe sa ni office en ti amu ri pe o fe ke win e gbe owo yin se amu ri pe won fe ke win ni ere te fe sa ni aipe amu ri pe a fe fa omo eniyan lese a fe re yin kafa ta lo fa omo eniyan se ta lo fa ta lo fe re omo eniyan ni kafa awon ti e be do sire yen lati lati nigeria tere igba te be represent be se sire to amun mi ri pe won fe ran yin awa ari pe be se wa fe ma ele te be won ni pe ti be ma win ele ta fe sire o fe ri o ri kon fe fa yin ni olympic to nbo yin mo fe soju nigeria 100 meters ben mo fe sa so afa ma wa gbadura tori e ma te ba time te be sire le e jo e mo wo yin eseyin time te be sire le yin ari pe igiri le yin fe jabo olohun ni je won be christian ni je so kuma ba jabo eh o ni awon ta wa ma se fun ni ta ba ri ologun to fe kon fe kon fe ta fa fun awon ma block e fun pada eni soro nje le moju yi e wo mi dada nje le moju yi e wo be se nlagun lori mu ẹyin tẹ máa ń jẹ kán bú ránṣẹ ọlọrun ṣe ẹ mọ mi àbẹ mọ mi ṣógun ẹ lójú ìmọ ẹ lè rántí ojú bá yí ẹ lọ bá ojú yín my name is yinka ifele yinka ifele lorúkọ mi orí mi sórí wíjà mo tún máa sá sáré olympic fún nàìjíríà mi mọ pé ẹ rí pé ókè yinka ifele àjù ẹ ṣọṣà mi mọ ẹgbẹ pé ìlọdẹ ìlọdẹ kí bẹrẹtì lóde Hallelujah.